ǹlẹ́ o gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé nílé lóko lẹ́yìn odi a kí yín láti ìkànnì Ìwúre Palace níbi tí a ti ń mú wá fún yín ní àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n òwe àṣàyàn ọ̀rọ̀ àkànlò èdè àti àwọn àṣàmọ̀ Yorùbá lóríṣiríṣi. A tún ti dé lónìí o kí ẹ wá nǹkan fìdílé a ní ẹ fìdílé nǹkan nítorí pé ohun tí a fẹ́ sọ lónìí ó kà sí àrà. Ìwọ ọmọ Yorùbá, ǹjẹ́ ìwọ tilẹ̀ mọ ẹni tí ó ga jùlọ ní gbogbo ayé? Kì í ṣe òrìṣà o, kì í ṣe ọba, kì í ṣe ènìyàn. Bẹ́ẹ̀ kò sí òrìṣà, kò sí ọba, kò sí ènìyàn tó ga jùlọ. Òun ló ní agbára jù ní gbogbo ayé. Ǹjẹ́ ìwọ mọ̀ ọ́n? Orúkọ rẹ̀ ni Orí. Kì í ṣe orí lásán o, orí inú. Inner destiny, the king within every human being. Lónìí wọ́n dá yín padà lọ sákòókò ìrántí. Ohun tí a fẹ́ sọ lónìí kì í ṣe ìtàn lásán o. Kí a tó wá sílé ayé nígbà tí a wà ní ọ̀run, a lọ sí ilé àjàlá, ìyẹn àjàlá mọrímọrí. A rèé yàn pín wa, a rèé yan àyànmọ́ wa. Àyànmọ́, destiny, your choice before birth. A yan orí wa, a yan ìrìn àjò wa nínú ayé. Bí a ò ti ṣe gbélé ayé, yíyàn mà la yàn lọ́dọ̀ àjàlá mọrímọrí. Ìdílé tí wọn ò bí wa sí, a yàn án. Ohun tí a ó kọ́, a yàn án. Àwọn ìdènà tí a ó là kọjá nílé ayé, a yàn án. Àwọn ẹ̀bùn tí a ó lò nílé ayé, a tún yan òun náà ní pẹ̀lú. Kò wá sí ẹ̀dá nílé ayé yìí tí ò yan orí tirẹ̀ o. Kò mà sí ẹni tó wá sílé ayé láì yan àyànmọ́ tirẹ̀. Orí mi gbèmí, orí mi yàn fún mi, orí mi gbèmí. Ǹjẹ́ ìwọ ní ìṣòro nínú ayé tí o ṣe bí ayé ní í ṣe ọ́? Tàbí o rò pé èèyàn ní ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ? O jẹ́ gbá orí rẹ mú. Orí ẹni ní mú ní làbú ayé já. Ohun gbogbo tó o bá ṣe nílé ayé, orí rẹ ní yàn án fún ọ. Ẹni tí orí rẹ̀ bá da kò ní bẹ̀rù ayé. Ẹni tí orí rẹ̀ kò bá da, ṣe ni ayé ó dàbí ogun fún ni. Ohun tí a bá gbélé ayé ṣe, orí ni a ti yàn án láti pín. Ìpín wa ni a ti yọ ọ́ látòde ọ̀run. Wọ́n ní kò sí ẹ̀bùn tí kò ṣeé ṣe bí orí rẹ bá wà lẹ́yìn rẹ. Kò sí àdúrà tí kò ní gbà bí orí rẹ bá tì ọ́ lẹ́yìn. Orí ẹni ní ṣí gbogbo ilẹ̀kùn oríire fún ni. Orí ẹni ní tini lẹ́yìn débi ire. Orí mi tì mí lẹ́yìn, gbèmí, má padà lẹ́yìn mi. Borí rere tí ń bẹ, bẹ́ẹ̀ lórí tí ò dá ń bẹ. Kí ni àwọn àmì tí a ò rí tí a ò fi mọ ẹni tí orí rẹ̀ ò dá? Àkọ́kọ́, ìbànújẹ́ tí kò nítumọ̀. Ẹ̀ẹ̀kejì, ìpinnu tí kò tíì pé. Ẹ̀ẹ̀kẹta, ìrìn àjò tí kò mọbi tí ń lọ. Àṣeyọrí tí ń sá. Ìmúlò agbára tí kò tíì pé. Ǹjẹ́ ìwọ tilẹ̀ mọ̀ wípé bí o bá yan orí tí kò dá wá sílé ayé, ó ṣeé ṣe fún ọ láti tún ìpín rẹ yàn. Ó ṣeé ṣe fún ọ láti tún orí rẹ ṣe. Oríṣiríṣi ohun ni o lè fi tún orí rẹ ṣe o. Oríṣiríṣi ọ̀nà la lè fi tún ìpín yàn. Ṣé ìbà fún orí rẹ? Ìbà orí mi gbèmí. Ìṣẹ̀dá mi gbèmí. Orí mi má padà lẹ́yìn mi. Ibi orí mi ó ti sùnwọ̀n jù mí lọ. Ẹsẹ̀ mi má ṣàìgbé mi débẹ̀. Orí àtètè níran. Orí ẹni ní ń gbé ni kaláwore. Orí ẹni ní ń gbé ni kò sáré. Ṣèbà fórí. Ṣèbà fórí a máa tún rí ẹni ṣe. Ìwà rere. Yorùbá sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Tọ́jú ìwà rẹ kí o sì tún ìwà rẹ ṣe. Ìwà a máa tún rí ẹni ṣe. Ìwà a máa tún pín ẹni yàn. Ìmúlò ọgbọ́n. Wọ́n ní ẹni tó wà láyé tí ò lọ́gbọ́n lórí, ó dàbí àpò láàgì ni. Ọgbọ́n la fi ń ṣagbára. Ọgbọ́n la fi ń gbélé ayé. Ọgbọ́n la fi ń tún àyànmọ́ ẹni ṣe. Ọgbọ́n la fi ń tún pín yàn. Ìfarabalẹ̀. Onísùúrù ló lè jogún ayé. Sùúrù, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní igbá onípẹ̀lẹ́ kì í fọ́, àwọn onípẹ̀lẹ́ kì í ya. Ǹjẹ́ ìwọ tilẹ̀ mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó lè tún orí ẹni ṣe? Pẹ̀lẹ́pẹ̀lẹ́
ó lè tún àyànmọ́ rẹ yan. Mímọ̀ wọn ara ẹni ńkọ́? Ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ìwà rere a máa báni mórí ẹni dá. Ìwà rere a máa tún rí ẹni ṣe. Bí gbogbo ayé bá ń bẹ lẹ́yìn rẹ, tí orí rẹ wà pẹ̀lú rẹ, ó mọ̀ ti ṣẹ́gun. Àní bí gbogbo ayé ò bá sí lẹ́yìn rẹ, ṣùgbọ́n tí orí rẹ tì ọ́ lẹ́yìn gbágbáágbá, ó ti ṣoríire. Ṣùgbọ́n bí gbogbo ayé bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, tí orí rẹ kò sí pẹ̀lú rẹ, ó ti pàdánù, òtún bá ń tẹ́ gbà ni. Fún ìdí èyí, ṣèbà fórí, gbá orí rẹ mú. Orí ẹni ní ń gbé ni, orí ẹni ní ń gbé ni, orí ẹni ní ń gbé ní kaláwore. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má wá gbára lọ síbikíbi. Ẹ má má gbára lọ síbikíbi. Ẹ bọ orí yín, ẹ mọ orí yín, gbá orí rẹ mú, bọ orí rẹ, ṣèbà fórí rẹ. Orí ẹni ní ń gbé ní kaláwore. Orí ẹni ní ń gbèjà fúnni. Orí ẹni ní ń mú ní kaláwore. Orí ẹni ní ń dúró tì ní. Òrìṣà bó lè gbè mí, orí mi má padà lẹ́yìn mi. Orí lọba nínú gbogbo ènìyàn. Orí la fi ń labo ayé já. Èmi á ṣèbà fórí mi o, kí orí mi kó má padà lẹ́yìn mi. Ohun tí ẹ gbọ́ tàn yìí wá láti ìkànnì Ìwúre Palace. Láti lè ní àǹfààní láti gbọ́ irú àwọn àṣàyàn ọ̀rọ̀ báyìí sí, tẹ follow like kí o dẹ̀ tẹ̀lé wa. Tẹ bọ́tìnì follow kí o lè tẹ̀lé wa láti jẹ̀gbádùn ọ̀pọ̀lọpọ̀ irú àwọn àṣàyàn ọ̀rọ̀ báyìí láti ìkànnì Ìwúre Palace. Ẹ má gbàgbé láti fi èrò yín sí abala àríwísí, ìyẹn comment section. A ó máa retí yín o. Ẹ ṣé tí ẹ gbọ́ wa. A ó rí yín ìpàdé dọjọ́ mìíràn o. Ó dìgbà o.